tún dòde o. Àlọ́yà nílé ẹjẹ́ ká lọ. Òṣìdé ló tún dòde o. Ilé nílé mi múrelé mi o. Òṣìdé ló tún dòde o. Àlọ́yà nílé ẹjẹ́ ká lọ. Òṣìdé ló tún dòde o. Ilé nílé mi múrelé mi o. Tó bá rí bẹ́ẹ̀, ilé nílé mi. Ilé nílé mi o. Ọmọ òṣìṣẹ́ ni mo jẹ́. Ìlú Ṣìlábí níbi mi. Ilé nílé mi. Queen, ilé nílé mi o. Ọmọ òṣìṣẹ́ ni mo jẹ́. Àdìsẹ́ ìlú Ṣìlábí níbi mi. Ilé nílé mi. Ilé nílé mi o. Ọmọ òṣìṣẹ́ ni mo jẹ́. Ìlú Ṣìlábí níbi mi. Ulélulé mi. Àwẹ̀ ulélulé mi o. Ọmọ òṣìṣẹ́ ni mi. Àwẹ̀ ulélulé mi o. Ìlú àìsà. Àwẹ̀ ulélulé mi o. Àgbẹ̀ yóò gbàgbé ulé o. Àwẹ̀ ulélulé mi o. Onílé máa ń rẹ̀ o. Àwẹ̀ ulélulé mi o. Ulé làbọ̀ sí mi oko. Àwẹ̀ ulélulé mi o. Fún ilé mi. Àwẹ̀ ulélulé mi o. Ṣèkìtì lábí níbí. Àwẹ̀ ulélulé mi o. Ìwé tàgbà. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Lọ́bìnrin lọ́kùnrin o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìmọ̀jà gbàgbé òṣìdé. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìmọ̀jà gbàgbé ulé o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Eré ìyànjú eré ìdárayá. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Competition street carnival. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Student scholarship nǹkan. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Yàrá competition ayò ọlọ́pọ̀. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Eré ìbílẹ̀ kẹtẹ eré àtijọ́. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ọjọ́ Friday. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Àṣálẹ̀ bí sushi alẹ́ rẹ bẹ́. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìmọ̀jà gbàgbé òṣìdé. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Àṣálẹ̀ bí sushi nǹkan. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Alẹ́ òṣì alẹ́ rẹ bẹ́ o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Òṣìdé alẹ́ rẹ bẹ́ o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìmọ̀jà gbàgbé ulé o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìmọ̀jà gbàgbé òṣìdé o. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìyẹn àsìkò. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Àtọ̀bẹ̀rù ṣapá. Bóyá kárẹ̀lẹ̀ wa o. Ìlú Ṣìyí tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Sórí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé. Àdìsá, ọ̀yá kájọ gbé. Gbé. Ẹgbẹ́ lárugẹ o. Óyá. Ẹgbẹ́ lárugẹ o. Óyá. Kájọ gbé. Óyá. Ẹgbẹ́ lárugẹ o. Óyá. Òṣìdé. Óyá. Kọ́dí. Óyá. Kágbé lárugẹ o. Óyá. Ọdún ẹ̀yà sanwó o. Sanwó sọ́mọ́ o. Sanwó sọ́mọ́ o. Àkú ọdún. Sanwó sọ́mọ́ o. Gbogbo ọmọ Òṣèkìtì. Sanwó sọ́mọ́ o. Ọdọọdún ní Láńsòkú. Sanwó sọ́mọ́ o. Ọdọọdún ní Rògbòmù sọ̀kan. Sanwó sọ́mọ́ o. Àwọn olùjọ́dún àròṣù kejì. Sanwó sọ́mọ́ o. His Royal Majesty. Sanwó sọ́mọ́ o. Ọba George Àkàndé àkú ọdún. Sanwó sọ́mọ́ o. Tí wọ́n ní ìṣàlẹ̀ ń kí wa. Sanwó sọ́mọ́ o. Olùgbéga àgbà o. Sanwó sọ́mọ́ o. Aṣojú ọba àkú ọdún o. Sanwó sọ́mọ́ o. Pírẹ́sidẹ̀ntì ẹgbẹ́ ọmọ oṣù wọ́ọ̀dù wa. Pòfẹ́sọ̀ Olúwọlé Àgbẹ̀dẹ. Vice President Dr. Olúṣọlá Ọmọwùmí. Kọ́lá bí aró tiwa. Lọ́dọ̀ Àwòyọ̀mí Fẹ́mi Àwòyọ̀mí tiwa. Pátì Òjòkèlè ní àkú ọdún o. Ní ìlú Ṣèkìtì, eku ó máa ké bí eku, kẹ́yìn ó máa ké bí ẹyẹ kọ́
sọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.